Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè. Alleluya o. Mo kí ẹ̀yin ènìyàn mi ọmọ ọ̀dọ̀ àgbà. Mo kí etí tá a fi ń wò mí etí náà ò ní di. Ojú tá a fi ń wò mí ojú náà ò ní fọ́. Lágbára ọlọ́run ọba a ò ní dín, a ò mọ lè ṣí ni. Mo kí ẹ̀yin àgbàlagbà ẹ̀yin tí ọ̀rọ̀ yé. Ẹ̀yin tí ẹ mọ ìwúlò ńlá. Papabàrí ńlá àti àǹfààní ńlá tó wà nínú ewé àti egbò ilẹ̀ Yorùbá. Láṣe Elédùmarè, aráyè ò ní rí wa mú, ọ̀tá ò ní rí wa gbéṣe. A ní tẹṣọ àgbà mọ́lẹ̀, a ò mọ rí tiwa ṣe o. Mojúbà àkọ́dá, mojúbà àṣẹ̀dá, mojúbà lọ́wọ́ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Mojúbà lọ́wọ́ Olúbíkín tó kọjá yẹ, mojúbà lọ́wọ́ Ṣẹ̀míkín tó kọwàgò, mojúbà lọ́wọ́ Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi Rẹ̀gún. Mojúbà lọ́wọ́ bàbá mi Ràhímí oṣù Ọlálé, mojúbà o. Ẹ̀yin ènìyàn mi ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ̀yin ènìyàn mi kí ni mo wá mú fún yín lónìí? Kí ni iṣẹ́ ò mú wá fún yín lónìí? Iṣẹ́ wo nípa ewé ò mú wá fún yín lónìí? Mo wá jẹ́ kó fẹ́ ká sọ̀rọ̀ nípa ewé onítìkùtì. Mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ewé onítìkùtì tí a mọ̀ sí ewé tòmátò. Mo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwúlò ewé kọ̀ọ̀kan ni mo ti mẹ́nu bà sẹ́yìn. Bí ewé àkókò, bí ìwúlò ewé àkókò, ìwúlò ewé rẹ́rìn kòmí, ìwúlò ewé ìyálòde pupa, ìwúlò mi òjò, ìwúlò mi àgbọn, ìwúlò kóró àgbálùmọ̀, ìwúlò edú, ìwúlò eérú, àti mẹ́nubà, àti ìwúlò ewé ewúro, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti mẹ́nubà sẹ́yìn. Fún àǹfààní yìí, tẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ YouTube channel yìí, ẹ wá níbi fíìmù, níbi fídíò yìí, ẹ wá níbi àwọn iṣẹ́ mi yòókù, ẹ máa rí níbẹ̀. Òní mo wá sọ̀rọ̀ nípa ewé onítìkùtì àti nǹkan tí à ń lò fún. Bá ṣe mọ̀ wípé ewé yìí ó pé oríṣiríṣi. Ewé yìí ó pé oríṣiríṣi. À ń pe ewé onítìkùtì kan ní ewé onítìkùtì àsofẹ́yẹjẹ. À ṣe ń pè kan ní ewé onítìkùtì. Gbogbo ewé tòmátò náà ló ń jẹ́ ewé onítìkùtì o. Gbogbo ewé tòmátò náà ni ewé onítìkùtì. Ṣùgbọ́n èyí tó jẹ́ ojúlówó yìí táwọn fi ń ṣe oògùn nínú ẹ̀. Kò ṣe gbogbo ewé onítìkùtì láwọn fi ń ṣe oògùn. Èyí tá a fi máa ń ṣoògùn nínú ẹ̀ ni èyí tó bá ṣẹ́wù fúnra ẹ̀. O ní ó wúlò fún oògùn. Èyí tí wọ́n bá gbìn tán fọ ara wọn gbìn. Wọ́n ti yẹ kò wúlò fún oògùn ṣíṣe. Títí aláṣofẹ́yẹjẹ a mọ ní tòmátò kínkínkínkínkín báyìí lórí. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n báyìí ló wà. Ohun tí a kì í lò yẹn fi ṣe ajo. A mọ ń lò ṣùgbọ́n ó lójú ajo tá a mọ ń lo tàṣofẹ́yẹjẹ fún. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ sọ lónìí ni onítìkùtì tí mo ń sọ tòmátò ńlá tó ti wá jẹ́ èyí tó ṣẹlẹ̀ wù. Mo kí ẹ̀yin tá ń tẹ̀lé ọmọ èmi ọmọ ọ̀dọ̀ àgbà bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kò ní iṣẹ́ tí mo lè fẹ́ fi kalẹ̀. Àlàyé a mọ́ pọ̀. Nítorí wípé wàlàyé bá pọ̀ ìbéèrè ò ní pọ̀ púpọ̀. Ẹ̀yin mo fẹ́ ṣàlàyé nǹkan fún yín kúlẹ̀kúlẹ̀ dáadáa. Ẹ̀fì ìbéèrè tẹ́wọ̀n bí mi lérò òfin le pọ̀ púpọ̀. Nítorí wípé bí n bá kàn dé tí mo kàn ń ṣàìdé sọṣẹ́ lọ wùrùwùrùwùrùwùrùwùrù kò nítumọ̀. Ó dàbí ọ̀gá iléèwé tó fẹ́ kọ́mọ ní tó kàn dénú kíláàsì. Tó ní ó yá ẹ múwe jáde. Tí n tí ó ṣàlàyé ẹ fún yín kó ni ó ṣe yé yín tàwọn èsì tí a bá àwọn ṣàlàyé ẹ tí ó yé yín. Mo fẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kalẹ̀ táwọn ń gbà lo ewé onítìkùtì nílẹ̀ Yorùbá. Àlùbáríkà ńlá àti orí ọ̀fẹ́ ńlá pẹ̀lú ìwúlò ńlá Elédùmarè fi ṣara ewé onítìkùtì. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn kan máa ń wò níbi ẹ̀yìn kùlí ẹ̀ yóò máa wò ó ṣùgbọ́n kò ní mọ ìwúlò ẹ̀. Kò sí nǹkan tí ó wà, kò sí nǹkan tó wà láyé tí ò ní wúlò kò tí ì sí. Kódà tí ò ní mú nǹkan mìíràn mọ tó jẹ́ ordinary nìkan gan nìyẹn ó lò. Ó wà ṣùgbọ́n níta fi dákàn nílẹ̀ nánu. Ẹ lè mọ̀mọ̀ tún mi ìwé àtegbò. À ń lo ewé onítìkùtì, à ń lo fún ẹ̀yọ́nú, à ń lo fún aṣínà, à ń lo fún aṣínà, à ń lo fún atúdé. A ṣe ń lò fún awọ́rò. À ń lò fún awọ́rò. Ẹ mọ̀ bá mi ká lọ. Báwo ni a ṣe ń lo ewé onítìkùtì fún aṣínà? Yálà ọ̀nà àtijọ́ rẹ dí ó nira. Ọ̀ lówó lọ́wọ́ gbogbo ẹ dí iṣẹ́ ò lọ déédé mọ́.
Mọ́sọ̀rẹ̀ tínú ọmọ ìyá mi lọ jẹ́ ewé onítìkùtì lọ síbẹ̀ kọ́ lọ jẹ́ ewé onítìkùtì wá sí ilé. Tọba ní epo ọ̀bọ̀ díẹ̀ tọba ni, tọba sì ni lọ rà á. Mú epo ọ̀bọ̀ yìí papọ̀ mẹ́wẹ́ onítìkùtì gun papọ̀ mọ́ ọṣẹ tọ́ lè fi wẹ̀ lódò tó ń sàn. Gun kọ́kún sórí kẹ̀kẹ́ mẹ́ta kó kọjá lọ sódò tó bá ń sàn. Oní mọ́ fi nǹkan kan para o, onídìí á fi nǹkan para o, bóṣe làwọn fi nǹkan para o. Tó bá dé odò kọjú síbi tí odò ti ń tómi ti ń sàn bọ̀ kẹ̀yìn síbi tó ń sàn lọ. Kó mú kẹ̀kẹ́ lọ́wọ́ kó ní onítìkùtì o, onítìkùtì o, onítìkùtì o. Onítìkùtì iṣẹ́ méjì lèmi lágbájá, mo lágbájá fẹ́ gbé ọ o. Onítìkùtì wá bá mi ti owó, wá bá mi ti ire, wá bá mi ti ayọ̀, wá bá mi ti árísìkí wá kí n rí tèmi ṣe, kí n rí owó ná kásìrì mi kó bò. Iṣẹ́ lẹ́ẹ̀kejì onítìkùtì wá bá mi ti èpè àṣàṣí ègún ìdílé ogbó, wá bá mi ti agbúrú ayé mi, wá bá mi ti lọ. Ẹ̀wẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀bẹ̀ aláwọ̀kọ́ ẹ̀ṣẹ̀bẹ̀ ẹlẹ́ẹ̀kejì ẹ̀ṣẹ̀bẹ̀ níbi kẹ̀kẹ́ lẹ́ẹ̀kẹta. Kẹ̀wẹ́ kẹju kẹ̀kẹ́ náà kẹmọ jù látẹ̀yìn kẹ fi yí porí yín ní ẹ̀mẹta. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè tested and confirmed ni ọ̀nà áṣí. Ó pẹ́jù ní ọjọ́ kejì sọjọ́ kẹta àárí ọ̀nà tí ó ṣe fún wa láṣẹ Elédùmarè. Ẹlẹ́ẹ̀kejì, à ń lo ewé onítìkùtì fún awọ́rò. À ń lo fún awọ́rò ìtajà. Yálà ìwọ tí ọkọ̀ jókòó sí ṣọ́ọ̀bù lásán ọjàrí òyá. Ọkọ̀ jókòó lásán gbọ̀rẹ̀gẹ̀dẹ̀. Ọ̀rí àwọn èèyàn bá nájà gbogbo ò lọ bó ṣe yẹ kó lọ. Wọ́n sọ ìrètí náà. Lọ́ba mi jẹ́ owó onítìkùtì yìí kan náà ni. Lọ́ba mi jẹ́ owó onítìkùtì yìí kan náà tí mo sọ yìí náà ni. Tó bá ti bá mi já, bá mi já, wálé ẹ̀kọ́ wá bá mi lọ́wọ́. Àwọn ewé kan, ewé kan wà tó fi sọ̀pọ́tì ẹ̀ kó lè múná dáadáa. À ń pe ewé ni ewé jìnrìn. Ewé a máa fà wọ́n gbó báyìí, ẹ ti mọ̀. Ẹ lọ fẹ́ ewé jìnrìn òjọ́ náà ni ẹ lọ fàájá. Ẹ kó méjèèjì, ẹ gun mọ́ ọṣẹ. Tẹ bá ti gun mọ́ ọṣẹ, ẹ gun mọ́ ọṣẹ yìí tó bá wù yín. Ṣùgbọ́n tẹ bá fẹ́ gun, ẹ jẹ́ ká gun ní ilẹ̀lẹ̀ ni. Ẹ mọ̀já gun lórí ọlọ, replacement ilẹ̀lẹ̀. Kó sórí yẹpẹ́ o, replacement ilẹ̀lẹ̀ ni ẹ ti gun. Tẹ bá gun, ẹ jẹ́ ká mú omi àgbọn, ẹ jẹ́ ká fi pò ó. Ẹ jẹ́ ká ko sínú àgbọn yìí, ẹ jẹ́ ká ko sínú ẹ̀. Ní ọjọ́ kẹta, ọlọ́jà kó bá ti fẹ́ wẹ̀ ẹ́, kó gbogbo lò bẹ́ẹ̀ sí wípé onítìkùtì o, onítìkùtì o, onítìkùtì o. Àtọmọdé àtàgbà tóbìnrin àtọkùnrin wá wọn bá mi tì wọ́n wá kán wọn bá mi ara jà mí lónìí o. Nítorí pé bàbá fa ìjìnrìn, ìjìnrìn á fagbó. Ẹni tó mọ̀ mí kó a lọ mọ bá mi pe ẹni tí ó mọ̀ mí wá. Ẹni tí ó mọ̀ mí kó lọ máa pe ẹni tó mọ̀ mí wá láti òní lọ. Nítorí wípé àtúnṣọ àtàjẹwò mọ̀nà tọ́nà tó mi gbà wọnú àgbọn. Ẹ jẹ́ ká wọn mú ọ̀sẹ̀, ẹ jẹ́ ká wọn wẹ̀ lọ sí ìdí ọjà wa ní àràárọ̀. Odì méjì. Ẹlẹ́ẹ̀kẹta, à ń lo fún àṣejẹ bíbo àṣírí. Bóyá àwọn tí ò lówó lọ́wọ́, onídìí owó, bóyá fẹ́ fowó ṣe nǹkan kan tó ṣe kókó. Lọ sídìí owó onítìkùtì yìí. Tó bá débẹ̀ fọwọ́ sì gba ẹlẹ́mẹ̀ta, kọ́ ni onítìkùtì o. Onítìkùtì o. Mo bì ọ́. Mo fẹ́ kó bá mi relé o. Mo fẹ́ kó wá bá mi ti aláàánú wá. Bá mi ti ọlọ́rọ̀ wá. Èèyàn tí ó fowó wọn tí ó fi bò mí láṣìírí, mo fẹ́ kó bá mi ti wá. Ẹ jẹ́ ká já a lọlé. Ẹ jẹ́ ká gbé ewé onítìkùtì, ẹ jẹ́ ká lọ papọ̀ máa ta ìjọsìn yekíye. Tá a bá lọ, ẹ jẹ́ ká fi ṣe ẹja àrọ̀. Ẹ jẹ́ ká fi ṣe jẹ lépo níyọ̀. Ẹ jẹ́ ká sọ sórí òṣùká funfun. Ẹ jẹ́ ká dà níyàn owó sí. Ẹ jẹ́ ká kó jẹ. Pẹ̀lú àṣẹ ká mọ ọtí lé lórí. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, ó bu àṣírí dáadáa. Ó di mélòó? Ó di mẹ́ta. Ẹjẹ́ tó ń bùn ní ẹ̀yọ̀ kan sí. Ǹjẹ́ gbà pé à ń lo owó onítìkùtì yìí? À ń lò fún iṣẹ́ obìnrin. Tó jẹ́ wípé obìnrin a máa nífẹ̀ẹ́ èèyàn, a máa ti obìnrin wá fọ́dún èèyàn. Ẹ jẹ́ ká mú owó onítìkùtì yìí, ẹ jẹ́ ká já a kó pọ̀ níwọ̀nba. Tá a bá ti já a, ẹ jẹ́ ká gun papọ̀ mọ́ ọṣẹ. Ká wá fi oyin, ojúlówó oyin ká fi pò ó. Ẹ jẹ́ ká kó sínú ike funfun. Láti kúnú ike funfun tán, ẹ jẹ́ ẹjọ́ kẹta jẹ́ ká máa wẹ̀ lára àárọ̀. Iṣẹ́ ìyá máa ti obìnrin wá, ni mo mú obìnrin nífẹ̀ẹ́ èèyàn. Tẹ bá ti ń lò yín náà máa rí ara fi pé obìnrin ń yọ̀ mọ́ yín, ń yọ̀ mọ́ yín.
mo ti obìnrin wa ó dá mi lójú tested and confirm ni ìyọmọ yín náà ni ọmọ ọdọ àgbà mo ń lọ mo tún padà bọ o ẹ má lọ láìláìkì ẹ má lọ láì kọmẹǹtì kẹfì ẹmí ìmúre hàn kó lè ṣiṣẹ fún yín bẹẹ bá ṣe kò ní ṣiṣẹ fún yín ẹlẹẹkẹta iṣẹ ààrẹ fáwọn èèyàn ẹ jẹ káwọn èèyàn gbọ ẹ jẹ káwọn èèyàn ṣe ó dìgbà.